aku dede akoko yi iroyin aja abale yin na lo bale fun titi aro yi ire ayo anu ko ni fi kankan wale ni igba kankan o e ti mo mi e ti mo se mi pe odun ni mi mo sai mo foloko emi ni abide mi suif omo sopolo ko bo won ni le omo ni po ale ilu omo ale te joba omo yan obokare yan abara funfun oka abara mi ni jo e je nkoko fun yin ni kokoko kokoko e je mu koko ohun wa tori pe kini o ti dogun bayi o ti desu bayi lori ti awon ara Ibadan ko ni agbugbu kan nigbati gomina ipinle Oyo yen onime ero Seyi Makinde to da oba Alade kan duro pe e duro na e dase duro na eyin e ti pe oba Alade ni yen e lo fi kobi kan na oba wo ni e gbo o kuku e niyan omo palabo omo obirin kan ti segi ni ilu India lori esun wo e gbo o omobirin te awon wi omo Nigeria ni amo ki lo se tori won ti gbe egbo awon banditi oko mi aranda sile esin awon arokoko ti nda imole laamu lori lede yi won gbe eyan mokanla laipe laipe yi ni ipinle Abuja leyi ti won beere fun owo rogu rogu owo kuku se owo ti derubu se yen 5.8 million naira leyin e ti won fun won lowo ohun tan ewo o tun beere kankan o ki tun ni nkan ohun oni bawon oba ri awon oni fe ni ti awon tawon ko yi awon oni fi won le o egbo kini owo ohun egbo gbogbo e bayi ni ka wi fun yin ke de si kini ko wo yin la ki yemi ara ke egbo e je kin lo sibo e je kin lo di kini o di court supreme sheri ta ba n so nipa eye yen olori osise fun gomina football ati ipinle Ebo River ile ejo ti ni o lawon kankan awon kankan lori esun kankan esun wo na bi kan gbogbo e legbo e fe gbo se ti ma ti soro lori oro dola ati naira pe oyan mo Nigeria nkan bayi ni kin se ti ma wi e gbo ohun na ni ipinle Kwara awon agbebo tun pa oba Alade meji o oba Alade meji ni won pa ni ipinle Kwara leyi ti won tun gbe iyawo ati omo meji e gbo gbogbo e gbo ipinle Kwara egberin ote ba tin se kan nikan tun se kini ni didi oke ewo atiku ti fi ka guruku lo Tinubu mu pe eni ibini o eni ibini o ki lo kan CBN pelu crude oil e gbo gbogbo e na alaja yin beta ni so di later ka gbe yin debe ka mo ja yin bole ka de tesi yin leti ka mo jo tet ikan ni Sanfati Radio TV ile tin lanfani ati mo se kini mo gbo wa o gbogbo yin pata e je n ba dogba mu ki wa se kini ki mo ja lule bi apo ewa ki mo ja lule bi apo ere elepo e sibe subscribe si YouTube wa be ba ti subscribe sibe ke wa du te pon e je n ko lati ilu Abuja awon eni bi opo mi eran sile esin eni bi ti pomo relewe ta mo si banditi eyi ti won ji eyan gbe loto ti won ji eyan gbe losi ni won ti so pe eyan mokanla kan ta won gbe nilu Abuja e ba fe ri won o e lo wa owo to 8.5 million naira e lo wa wa leyin eyi te ba wa owo ohun wa tan oko okada tatakuku awon ni idi tatakuku be ba ibi tatakuku si wahala ya so niyen ta ba de wo isele eyi to sele ni ojo Boxing Day nínú oṣù kejìlá èyí tó kọjá ní december 26 ìyẹn ló ti ṣẹlẹ̀ ní agbègbè kan tó ń pè ní kawu community níbi tí wọ́n ti mú bí èèyàn bíi mọ́kàn mẹ́tàlélógún ẹni wọ́n gbé lọ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ wọ́n ti ń fi wọ́n lẹ̀ o nígbà tó yẹ pé nínú àwọn mẹ́tàlélógún ọ̀hún tán kó lọ́jọ́ náà àwọn bíi mẹ́rin ní fanáfasù làwọn fi kí ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ tí ọlọ́run bá wọn ṣe tí wọ́n dẹ̀ escape níjọ́ náà bíi 19 nínú wọn ìyẹn mọ́kàndínlógún òun ni wọ́n padà kú lọ léyìí tí àwọn báńdíìtì ní mọ́kànlá nu wọ́n wà táwọn fẹ́ pa tẹ́ ẹ̀ bá ti wá owó wá ní wàrà sísà wọ́n ó pa mọ́kànlá ìyẹn ní inú wọn àmọ́ ju gbogbo ẹ̀ lọ àwọn báńdíìtì béèrè fún owó nígbà táwọn mọ̀lẹ́bí àwọn ẹni yìí tí wọ́n wá owó àwọn mọ̀lẹ́bí àwọn fámìlì àwọn ẹ̀tọ́kọ̀ yìí wá owó tá a bá sọ̀rọ̀ nípa ẹnìkan nínú wọn tí ń jẹ́ Balada Ntali àwọn ẹbí ẹ̀ sáré wá 5 million naira wọn kó fún àwọn báńdíìtì ṣùgbọ́n àwọn báńdíìtì ní ṣe fẹ́ gbọ́
lẹyin owo te nwa yi owo te nwa yi owo te nwa yi e gbe onje e gbe ogun be de ni ka to le fa won eni ile I need your kada o iyen kada tata o yi ti awon eyan fi gun ka ki yen pe e ba ti wa wa yato si owo a buse ti buse eyi lo mu commissioner olopa lati ma so oro ni pe e fe gbo abe fe gba iyen ola to ye duro si mi pe ise awon janduku ti e wa n lagbara po kilode se wahala yo ni poju bayi ba ti n wo yi awon ara bi yo take easily oni ejo ola ija wahala lo to wahala lo si e be ba wo ipinle kini akwa ibobu yo na wahala sele nibe o tori be ni commissioner lopa won tin so oro ni agbegbe ta mo si ube along e cut epene road le ite pe ni ago mejo abale ini won ni won so se me na ni jo Wednesday to koja yi e yi ti won ni kini won ni won pa olopa kan inspector olopa iyen ti gbogbo eyan mo si osanji won lohun ku o gbogbo ku yo webu agba to nkoju won iyen ni agbegbe yen e wa ri agbenuso awon olopa ni agbegbe ni ipile yi ta ba so nipa akwa ibo wi o iyen odika magdon baba ikon ba mo pe looto lo sele o looto lo sele be de ni commissioner olopa ni ipile akwa ibo iyen olatoye duro si mi o duro gbogbo ko ki oruko re ko duro ki won si won o n duro lati sin awon eni bi ni o oni oro janduku ti lagbara ju lorilede yi kee se bi kan mo bayi eni ija oba loro yi ti n pe re lokunrin iwo ti won idodo e to ba ro pe nibo won bi won da ni itan re ni je lasan e ri pe wahala ya sofi tinati ti sele bayi oro orilede ti di pe kini kaluku ko fun adua ati kini ati aanu yala agaga won ti won ti n gbe orilede yi e fe gbo odi ilu India ba ni papa okurufu ti bi si balẹ ni ilu India ta mo si airport India owo awon agbofinro orilede India ti te omobirin kan eyi ti won ni won ba cocaine lowo e cocaine yi to won ti 75 million naira omo omo ko omobirin yi ni ojo kini osu keji to bo si ojo Thursday yin alamise yi to koja yi ni igba ti won ni won gba mu ninu ohun ibuba papa okurufu ohun ta mo si airport won ni arabirin yi ini se gbogbo e mura won ni se kwekwe lawon e ba pe pe ogbeni abi mama e sumo aye jaye yin wo ni e won kan ti yemi wo me won ni e ko yi poju eyin o ba ti lebo leru ale yin wo le mi ogun won ni won ba saje iya iwo ngba won oye wo afi pe ini koke n jabo lara egbogi oloro lara iya yi won ni gbo jade lara rin ewo leleyi won lo ni e se ohun jeje e dakun tori olohun oba àmọ́ ọmọbìnrin wọn ní àti ìlú enugu ni o ṣùgbọ́n ju gbogbo ẹ lọ agbẹjọ́rò ẹ náà ti dìde pé irọ́ a jẹ́ wípé bóyá kínníkan ni kínníkan eléyìí o kò ju ba ilé ẹjọ́ kò sí ṣíṣe kò sáìṣe èyí tá a ti gbámú yìí bẹ́ẹ̀ ni wọ́n fi orúkọ ẹ̀ léde o wọ́n ní wọ́n ṣe orúkọ ìyá yìí ní bíbọ́ àṣírí torí pé kínní ìlú mọ̀ọ́ká ẹni mọ ni kínníkan mọ ni èèyàn mọ́ torí àkóbá àdábá ìyẹn fún ọjọ́ iwájú ju gbogbo ẹ lọ ọwọ́ àwọn ọlọ́pàá ilẹ̀ India ó ti tẹ ọmọbìnrin kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí ó gbé egbòogi olóró ó di ìlú ìbàdàn ni mo wà báyìí ìbàdàn mi sí àgọ́ níbi olè gbé ṣèkínní tí ń jàre olóhùn ìbàdàn májàmájà ti kára iwájú lẹ́rú ọgbọ́n yí wọn lórí ipò bọ́bá jẹ́ togun ọ̀bẹ̀rù torí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá a bá sọ̀rọ̀ nípa onímọ̀ ẹ̀rọ ṣèyí Mákindé ó ti ṣe kínni ó ti gbégi lé ọba aládé kan gómìnà ti gbé igi lé ọba aládé ìyẹn ọba gbọ́lágadé babalọ́lá eléta mọ̀ sí gbádé wọ́ọ̀lù onídòófìdò ìyẹn ní ìdúlùkù gọ́ọ̀mẹ̀ntì gómìnà ní kábíyèsí ẹ lọ rọ́kún bìkanná fún ìgbà díẹ̀ ẹ lọ rọ́kún ní ìbìkanná fún ìgbà díẹ̀ léyìí tí kọmíṣánná fún ètò ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ àti ládéládé tó níjòyè èyí kọmíṣánná ń bẹ̀ ìyẹn olùṣègùn ọláyíwọlá ní gómìnà àpúfù káwọn sọ̀spẹ́ndì kábíyèsí káwọn fún wọn ní délé ẹ̀ fúngbà díẹ̀ náà jẹ́ kí ni ọba onídòó ṣe wọn ni ọba onídòó kò tẹ̀lé àwọn ìlànà àti òfin àní kábíyèsí ìṣọwọ́sí tán fi ń lo kínní tán fi ń lo ipò tán fi ń lo agbára ni ó ti lágbára jù abá ń sọ̀rọ̀ nípa babalọ́lá pé ní 2018 kábíyèsí ti ìlú ìdóyún ni
awon nkan kan wa ti pe won se ti pe hun o ku die ka to won ni awon ati baale kan yen Tajudeen Agura won ni oro kan sele laarin awon ati Agura yen baale te pe lagbegbe do yen lo na wa ni kabiyesi won se se pe owo olare eyen fi po ola se nkan meju ke yen fi yen je lo won ni won ba won so lo tun kabiyesi e te se ku die ka to won lo ni nikeni ta le ni ohun o se ni ohun to le bo so e ma danwo won ni gbogbo oro yi won fo le won bu kediwo won fi to gomina le ti won gomina ni ewu iyen gomina to wa ni ori oye nigba na ta ba so nipa olopẹ iyen olopẹ gomina wa ni igba na Abiola Ajimobi ya ewu won o raye gbogbo iyen o amo ju gbogbo e lo ju gbogbo e lo ni bayi won ni esun won o dake oba yi nlo yi o nte ile basubasu isowo si tele won ni kini won lo lagbara po o lagbara po onido idi e won ba gbe file won bo tabi ka gomina ti nbe nipin loyo ni se e wa yi oro iwo ijaye obo onido yan onido ofido ijaye baba imo lagbara po gbogbo eyan ojo loju oba gbolagade babalola yen gbadewolu isowo ti fi ntele basubasu ni ipinle abi ni agbegbe ondo ijoba abile ondo won lo lagbara oku ti e sese pe gomina nbe lori ipo won ni gomina wa ni eni ju ni lo o le ju nunu ni bayi e so fun onido gbadewolu pe ko gbadewonu yara e o awon suspend die awon ti suspend obo onido bayi fun igba die ohun ti e fe gbo nkan kan awon yan ba nbebe ni ebe ki le nbe mi eni kankan mo be mi mo ti suspend obo onido bayi fun igba die o di ipinle river ni mo balẹ si bayi baba so nipa lodo gomina fubara leyi ti won ni olori osise ta ba n soro nipa onoribu edisi eyi won ni baba yi ni awon ejo kan je ejo pe kini won ni o wa lara awon ti ara awon ti se iranwo fun awon onisunami agbebon lorilede yi won ni won se iwadi e ni arin kan e ba le gbagbe pe olori osise fun ipinle yi o ti fìgbà kan jẹ speaker ìyẹn ní ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ river wọn ni kíni wọn ni ó wà lára àwọn tí ń ṣe tí ń gbé tsunami fáwọn kíni àwọn ẹni bí àwọn tí ń rú wọn lágbára nígbà tí adájọ ìpínlẹ̀ náà yẹn ta bá sọ̀rọ̀ nípa iléẹjọ́ kan tó wà ní ìpínlẹ̀ ọ̀hún tó ga jù ìyẹn justice Mobólájí Ọlájúwọ̀n sọ̀rọ̀ ni ṣe rí èyí yẹn kò sí ti ń jẹ́ pé kò lẹ́jọ́ jẹ́ o ó ní ẹjọ́ jẹ́ báwọn báyìí ti ń pè kó mọ yọjú nílé ẹjọ́ ni ó jẹ́ olórí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ yìí ò túmọ̀ sí páwọn ò ní pè dandan tàìdan ni káwọn ò pe Ọlájúwọ̀n pé kí ni ìṣe rẹ̀ imú ìfurasí lọ́wọ́ bẹ́ẹ̀ dẹ̀ ni ìhùwà rẹ̀ wọ́n ní imú ìfurasí lọ́wọ́ èyí wọ́n ní kí ẹ̀ṣọ́ nìkan àwọn èèyàn táwọn kó bẹ́ẹ̀ pọ̀ wọ́n ní tìmọ̀ ìgúnmọ̀ ẹ̀ṣẹ́ báyìí ńkọ́ prince lukman ládélé ńkọ́ kenneth goodluck ń pasẹ̀ ńkọ́ ọ̀sìgà donald ńkọ́ even ọ̀chú ẹja thank god wọ́n ní àwọn wọ̀nyí wọ́n ní ẹjọ́ jẹ́ wọ́n ní wọ́n wà lára àwọn tí ń rú àwọn ará bí lágbára tí wọ́n mú tẹ́rọ́rìsì wá sí orílẹ̀-èdè wọ́n ní wọ́n ní lọ ó jẹ́ olórí òṣìṣẹ́ àbúrò jẹ́ kínní kan ní ìpínlẹ̀ rifa ẹ lọ kìlọ̀ fún fùbárà gan bí ọ̀ bá ṣọ́ra ẹ̀ àwọn oko máa jẹ́ pé gómìnà ìpínlẹ̀ rifa gan ìyẹn náà ní kankan ni ayán wà nù kọ́ńbọ́ọ̀dù ẹ̀ nìyẹn igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí bàbá ti sọ̀rọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí pé wàhálà ayé pọ̀ yẹn frustration àti ìdààmú ní mú yín máa gbọ̀n pẹ̀pẹ̀ pẹ̀lú sọ ẹlòmíì tiẹ̀ ti di crown ti pé ẹ̀gbọ́n kankan mọ́ ẹ ti di nǹkan míì ti lórí pé kíni ẹ tiẹ̀ rí náírà dọ́là ń gbéwó lórí ṣe kíni kí ló dé ṣètìmà ni ẹ lọ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀ bí àṣà ọ̀gá mi ọlọ́jọ́ mélòó láti lò àìlọ́dún kan ẹ̀ ń pariwo ní ṣé ẹ̀ka ń wá mírèkùlẹ̀ ẹ̀kan ẹ̀yàn ọmọ nàìjíríà ni nítorí tí mo yín ìṣe òun ìyá ti sọ ọmọ orílẹ̀-èdè ìdíkìnì ìdíkùdì ó ní ẹlòmíì tí ẹ̀ ń wá kó jí báyìí kó kàn bá owó lẹ́gbẹ̀ẹ́ ni kó gálámọ̀sí kó owó ńlá ó ní ẹ fẹ́ ṣiṣẹ́ ẹ fẹ́ lówó olè oníjìbìtì alátẹnujẹ ọwọ́ bíà ṣètìmọ̀ ni òun ò mọ́kọ́ tóun bá pe àwọn ọmọ orílẹ̀-èdè
oni lo ni wahala lo la wahala ni eh ti gbogbo to n ba yin oju pe Tinubu ko gbe ogbe wale o dollar ti kini kan o oni kini oni ti dollar ba wa di 15 si naira oni ki le fe bo lohun ba fa de pe to ti je po ti e tin di bayi oni itoku ni sin ni pe ba won o se tete je kini ta won o ba kini je gudu je ya lo ile de awon jaja yen oni ba won o se wa jo fowo so wopo ateyin mekunu atawa ta je kini o se lu lo ile yin lori e ja jo pa wopo ka jo jajija o se o je gudu je ya corruption oni iyen ni ka wo koko ke se loni setima lola Tinubu ilu kan sa ati lodun kan ni ebe eyan lo lodun mejo to de balu ijeko to lo ke a lo de te pe iya temi ato ga mi ai lodun kan e de pariwo ki lariwo lori buruku te n pa kakakiri eyan omo Nigeria se medo setima ni so be ewo ni ilu Kwara awon agbebon tsunami agbebon won to ti se kini won ti pa oba lade meji ni ipinle Kwara ta ba n soro nipa ni obalade kan ni jare enu mi ago iyen olukoro of koro ni ipinle ijoba abile Ekiti local government iyen ni ipinle Kwara ni koro ijoba abile Ekiti local government ta ni obalade ohun wa ni ipinle Kwara iyen general Segun Aremu won ni won wo afin baba yi won pa baba yi won gbe iyawo won de gbe omo meji lo isele ni ojo kini alamisi ojo kini iyen osu keji leyi ti won ni wahala yi o bele wahala yi bele ya so ye o ni ekun ni lotun ekun ni losi o ko tun si won ni keka ki pe fi mo Lekiti mo ijo won tekiti sele e to ti wo lu Kwara e to ti wa gbe oba alade ni igba ti agbenuso gomina fun ipinle Kwara yen Rafiu Ajakaye agbenuso gomina ipinle Kwara iyen gomina ta mo si Abdulrahman Abdulrazak Rafiu Ajakaye soro ni ooto ni sele ohun sele awon de gbo sugbon awon ki gbogbo molebi okabiyesi awon de ki buara lu koro lori pe oba ti waja o won ti pa oba o ati yawo atomo to ko lo in la won o wa bi won o se gba won pada bayi awon o gba won pada bayi koda commissioner olopa ni ipinle na ti bere se lori wipe kabiyesi to ti ku awon mo ko ti ku sugbon awon iyawo atomo eyi ti won ko lo awon o gba awon yen pada iyen ni owo won to awon kini awon oko mi ran sile sin tsunami awon eni bi ti pomo irewe won tun ti lo pa oba lade ni ipinle Kwara won ti pa oba lade leyi ti won pa ta tun gbe iyawo e lo iyen ni apa bi be yen e wo oro eleyi ni eje fi kadi enle fun ti aro iyoyan ja balẹ oni ju ba lo ni mo nbe eje fi oyin yi kase enle atiku ti na ka lebu buruku si Tinubu e mo wipe oro gbogbo ise lenu afokemu oni Tinubu kilo de in ta lo ko bo re o bo ko bo to ni nkan mi ti nbo olohun le gbo bo igba bere lori oro CBN ati kuro o se papo ta ba so pa ati ku iyen oludipo dije are ninu egbe oselu People Democratic Party ni election idibo yi to koja lo ni odun to lo ninu osu keta yi ni ati ku tin so pe Tinubu o ko wole are ni ko yi o awon omo Nigeria na o se gbija awa ta ti se ri ta mo koko ta ti se gba keji leyin Olusegun Obasanjo ri to ye pe won gba wa laye ka lo Tinubu te pe gomina lasan lo se ngbo o se ge gbogbo e oni ni tin yo le o oni ewo Tinubu to ni CBN wa responsible si ita ipo yen NPC olosejora won o se komi eran sile ese o se ni ile ifowopamọ apapo agba lorilede CBN Central Bank of Nigeria awon ni won ma wa ni ilana ati ta ipo ati ta ogbo e jade yin o jo NPC ati CBN se papo Tinubu o yemi o mo bo se kan se gbogbo e odori oselu kodo isejoba orilede o ti dori e kodo nigba ti gbakeja re lorilede yi nigba kan ri yen Atiku Abubakar so ni mo ka oro ikun kan kun pe bi igba tan ba mu teacher tani ko wa ma sise engineer ni o bi igba ti won ba so pe kini ki doctor ko lo ma se kini ise teacher ni pe ko le ye ko mo npa e oro ga se oselu to se iyen lo iko niyan e de mo pe Eko state kan ni ìpínlẹ̀ ni ẹ wà fi wé àgbà àpapọ̀ ìjà àpapọ̀ orílẹ̀-èdè kan ni 36 states yóò yíwọ́ bàmọ́ Tinubu
bo ba ri bayi eyan ma nto awon agba agba lo ni eyan e da ru bayi o se CBN se papo Tinubu to iroyin aja bale oni ju bayi lo fun titi oni ko duko po kuko olohun oba ni fun ni o ri pe idamu ibo ojo ki ba osu eyin ti wa e ni pin kan ikani san patis radio tv na le tin lanfani ati mo gbo iroyin aja bale yin o e le ku e sibe subscribe si ikani san patis radio tv Oduduwa nation in aso fun pe eju ko duro ipile Oduduwa ba ba da duro gbogbo ederede an pa ni loto an pa ni losi emi ro bi ko ni waye mo leyi ti okan bale wi pe a ni ifokan bale ifokan si a de ni igbanu aye wa eja mo fi eleyi se ilo toni ti mo lo mi lo fun ti ku yo ni mo lo mi lo fun ta mo ba di olalagbara Olorun oba emi na ni we yin ni wa ba e wo San Fatis Radio TV eleku e ke subscribe aja bale oro wa ke foto ni o dabo